iṣẹ́ dára onígbà bọ̀dé. Mo ní o mọ̀ wo lẹ̀ kò mọ rọra tọ́rẹ́ ní ní sọjọ́ bí rẹ̀. Bínú lé ló bá wà ní òde. Mo lẹ́kùnlé ló bá wà ní òde. Wò yàrá ló bá wà ní ọkọ̀ọ̀kan lé. Òkú ọdún ó sì kó àṣeyẹ. Bóyin ṣe mọ tẹ̀ nínú afárá o. Mo lẹ́kùn lú mọ tẹ̀ lálàyèrè. Òjò láwọn tẹ̀ nínú àpà. Ọ̀rí ọdún òní dé bá mọ̀ sẹ̀rọ̀ mọ̀ bí lórí àtẹ. Ara pápá lábẹ́ tó. Mo níbi kìjàkìjà lábẹ́ ṣin. Òjòjò ní sọ́wọ́ kó mọ́lẹ̀ náà jà kókó kò lárọ̀ sálé. Ó mọ bẹ́ẹ̀ ràn bẹ́ẹ̀ níbẹ̀ ṣu. Atẹ́lẹsẹ̀ wọ́n sì mọ bẹ́ẹ̀ náwó. Kò gbó bí olúgbógbó ti rí gbó. Olúwakẹ́mi kò gbó bí olúgbógbó ti rí gbó. Kò tún wá gbó bí àwọn àgbàkangbà kan. Èyí tí wọ́n fọmọ wù sọ́dẹ̀ ọ̀run jọ sí. Ìgbàlẹ̀ rẹ̀ lé ní. Àwọlé rẹ̀ lé ní. O ti wá sọdún èyí òhun ni. Àṣọdún mọ́dún ní sàwà àṣọdún mọ́dún o. Àṣọrọ̀ mo rò. Mo láṣọrọ̀ mo rò ní sàwà àṣọrọ̀ mo rò. Bọ́dún bá ti dé. Ìpèrè gún àmọ́ òtútù wálé ayé. Oríire òní burú o. Iṣẹ́ dára onígbà bọ̀dé. Àkànní ọmọ sanni lónìí o. Ó ní oṣù gbàgbẹ́ra lòdì ìdè. Wá bá ń kólú wá kẹ́mi kò pọ̀ ọdún. Olókú ọdún ló sì wá àṣeyẹ. Olóyún mọ̀ tiẹ̀ nínú afárá o. Olékùlú mọ̀ tiẹ̀ lálàyèrè. Ó ní fọ́ọ̀mọ̀ níjà ọgbà lọ wá wá. Olo ti sọ dé yìí òun ni. Olo ṣe tẹ̀mí sí nínú owó. Nínú ọlá. Nínú ọlá fi ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Àkànní ọmọ sanni ní kì í ọkọ̀rí ewu o. Ó ní kí ọ bí ẹlẹgbẹ́rin ọ̀kẹ́. Bí ẹlẹgbẹ́rin ọ̀kẹ́ bóyá sì jẹ́ mi ní o tèmi. Ìwọ ló pele o. Lọ́dọ̀bà tẹ́nígbọ̀ láti jẹ́ tẹ́nígbọ̀ rẹ. Ìwo tí onílẹ̀kùn bẹ́ẹ̀ ni wọ́n ní kọ́kọ́rọ́ o. Ẹ̀rù wẹ́wẹ́ ṣé òun náà fi délé nínú ilé àwọn bàbá rẹ. Èrò jẹ̀mí àgbẹ̀ o. Ṣé ẹ fẹ́ kìkì ní kì í yanu ni. Mo lè pé ìwọ ọmọ dákọ́dábò. Mẹ́bẹ́yìn lọmọ dábòdábò. Mẹ́bẹ́yìn lọmọ dákọ́dábò. Nínú ilé àwọn bàbá rẹ ni. Òòṣà méjèèje wo. Wọ́n kì í jiyán bẹ́ẹ̀ ni wọn kì í jẹ́ ẹ̀kọ́. Tálẹ̀ bá tilẹ̀ o. Ogun náà mi ìtọ̀rọ̀ lọ́wọ́ ọba. Jágbónígbó ni wọ́n mo lè lòdì ọmọ rẹ jọba. Ọlọ́tún òní kò yí tún níyàn mérò lọ́ka o. Àgbẹ̀ níyìn wọn kì í gbówó là lọ́wọ́ ẹ̀yìn. Ẹni bá gbówó là lọ́wọ́ ẹ̀yìn. Pẹ̀rẹ̀gẹ̀dẹ̀ lábẹ́lẹ́wọ́ wọn. Ọlọ́tún òní kò yí níyàn àgbẹ̀ níyàn ọmọ ló láti sákẹ́. Èrò jẹ̀mí àgbẹ̀ tẹ́ ẹ bá ti dọ́dọ̀ ọba kẹ́ẹ̀dúró. Ìwo tọ́dí dẹ́rẹ́ pé o. Tọ́dí dẹ́rẹ́ pé o. Tẹ́nu rẹ̀ sí ìka korobotó. Odí dẹ́rẹ́ ni ò jẹ́ mọ́ bí ìwo pépà lọ nínú ilé àwọn bàbá rẹ ni. Ìwo lọ́dọ̀ ọba tẹ́nígbọ́lá o. Tẹ́nígbọ́lá ti jẹ́ tẹ́nígbọ́ rẹ. Ó kú ọdún ó sì kú àṣeyẹ. Ó mọ ní fọ́dún èyí so òpin. Ara pápá lábẹ́ òjòjò ní sọ́wọ́ kó mọ́lẹ̀ náà jà kókó kò lárọ̀ sálé. Ire gúúsù ni mo pe o. Ire àrẹwà o. Káwọn afilé rẹ̀ ṣe bùgbé. Káwọn fàdẹ̀dẹ̀ rẹ̀ ṣe kalẹ̀ ojàre. O ti wá sọdún èyí òhun ni. Ó ṣe tẹ̀mí sí nínú owó. Nínú ọlá. Nínú ọlá fi ọ̀rọ̀ tó pọ̀ rẹpẹtẹ. Ikú ni bá ń bẹ lòdì ẹ̀yà fún wọn. Àrùn ni bẹ lòdì ẹ̀yà fún wọn. Ìbànújẹ́ ni bá ń bẹ lòdì. Aya fún ọlágbára ọlọ́wọ́n. Àkànní ọmọ sanni ló ní mọ̀ kí ọ méje mẹ́jọ. Ó ní kó mọ̀ níjà ọgbà lọ wá wá. Àmọ́ bí ọjọ́ rẹ̀ wà lóbìnrin. Òkú ọdún o alábẹ́ ni. Òkú ọdún ó sì kú àṣeyẹ. Happy birthday to you o. Olúwa Kẹ́mi ti sọjọ́ bí lòní mo wá kí kórí jẹ́ òpẹ́ láyé. Kó dàgbà kòdò ògbó. Kó dàgbà kòdò ògbó lágbára ọlọ́wọ́n ọba o. Nítorí pé ọdún ṣojú ẹ̀mí ẹ̀. Mú jọjọ. Ọ̀rọ̀ yìí ó darí wo bó o bá lè mú jọjọ.